Because I'm not going to be able to do it. Joseph. Sir. Moturayo. Moturayo. Sir. Are you fair? Sir. Sir. Iya yin ran yin se. Eh, si se ti ya yin ran yin. Ki lo de? Hello, coach. How are you? Hey, wow, le coach. Yes, ma. Ye boss e mo mo kowo si mi lowo e mo kowo to le o le ni kokon ni won kowo ti fa yoba bo awon ni owo lo wa to wa ara ni ko lowo ma fi kankan won ni nbe to ba ju owo ara ni okan balẹ le ni ninu re ni dakun ta mo wa le kowo ifun bayi o mi o fe ko lo le ki mo ba tun na ni ye boss e eni ko soso ti mo mo ko tun le kowo ifun na ni ye janu bo ba se ko le lowo lo se gbangba to ba fe lo nkan re to e ngba to ti je beyen ni e je nko fun yin ke ba npa mo si won lowo temi ba ti fe lemi o kan wa ba yin si lo ba ngba ye boss e dakun ni le ko fun loruko mi mo se gba owo kan lowo ye janu ni in si ti da pada ko ni dun gbo tin ba to ni ko ba nko we lo lowo tin si ti san le to wa nle tele dakun ni le ko fun loruko mi mo binu dakun ni le ko lo ko si yonu nkan to sele ni pe mo fe jade tin ba tin pada bo ma ya sodo won lati ko fun kan ba mi ko lowo di igba ti ma lo e se mo dupe te ti e so fun won gan ni o ko lo fun ra re e jo na ko ni seyan bo se ro ohun o eyan gidi ni alapare rere si mi koda bo ba se ko le lowo lo se gba nkan re igbesi aye re ma npologo Jesu Kristu to si ja lapare rere eniyan o ti gbo da na e se o da o owo ya mi o da bo banki baba o gbo atawon ara ile o gbo o da na o da bo Moji! Moji! Eh, mami! Oh, yeah, what about that? They will go by me fair enough, you do. Mami, that picture. Kill any jenna. Only go away or by daddy, go fair enough, you do for me. Mami, she will be allowed to go back and money, Abisu. You should like to go back and. Nigba ti suba jina ta gun yan tan lagbo be rana ba mi fe na ko jona isu to dele ye moji eyo Emo, who's that? Yes. Is that Danny Lewa? I'm a man. Yes.
Mami moji mo mo fe ke ba mi ko owo isowo. Ah. Leyin osu marun ma wa gba lowo yin. Oh da. E je npe. Mo se sa lowo. Ẹ bá mi kí ẹ yé ìdẹ́ra o. Ye fero e ku se o se o ye bose e gbe ru goji lo wa nbe be ni ko buru e se o olohun o so wa di kan na lo da le ba ye yi ami e se o da o da o da o da mi ti lo ye se se o o da ya fero mo ti lo o da e ma ya se o ami o da Ẹ kú ṣẹ́ mi yo. Ẹ hàn lẹ́ o. Ẹ jọ̀nù. Ẹ kú ṣẹ́. Ṣé dada lóde? A dúpẹ́. Ilé ń kọ́. A dúpẹ́ o. Ṣé ìdára wà lẹ́kùnlé? Ó kú àbọ̀. Èlí. Mo wà lẹ́yìn ìkùnlé o. Mo ti ń bọ̀ yeye mi o. Má wo lẹ o. Yeye. Èlí. Káàbọ̀. O kú ìtọ́jú mi, o kú àbẹ̀wò. Yeye ṣe ìbínú sí mi. Ìbínú bá wo ni? Ẹ má bínú. Ó pẹ́ mi díẹ̀ kí n tó dé. Mo lọ sóko ní ẹ̀jọ́. Ẹ má bínú sí mi. Kú àtàárọ̀. Mo ṣe dé náà ni mo ní kí sáré. Ṣọwọ́ yá. A dúpẹ́. A dúpẹ́. Ẹ̀lẹ́ ilé ń kọ́. Ilé wà dáadáa. Àwọn ọmọ rẹ ń kọ́. A dúpẹ́ dáadáa ni gbogbo owó wà. Ó ṣe mú o. Ṣé o sì yọnu ilé? Kò sí ìyọnu. Kò sí ìyọnu. O ṣe mo dúpẹ́ o. Oúnjẹ yín náà mo ní. O ṣe o. Ṣé ẹ̀jẹ̀ oúnjẹ yín ní ìsinmi? Àbẹ̀ ẹ̀jẹ̀ tó bá ṣe díẹ̀. Èlí yóò ṣe díẹ̀. Àwọn ará ilé wọn ti gbóúnjẹ kan fún mi, mo ti jẹun. Wọ́n mọ̀ ṣe. O ṣe mú o. O ṣe o. Mo dúpẹ́ o. Èlí ṣé o gbàgbé iṣẹ́ tí mo rin ọ sí bàbá mú bọ̀? Mi ò gbàgbé. Àti Túndé. Mi ò gbàgbé. Nípa oko ta ọrọ̀. Mo jíṣẹ́ fún wọn. Mo lọ wà mí mójútó. Mo jíṣẹ́ fún wọn. Àwọn méjèèjì sọ pé ọ̀sẹ̀ tó ń bọ̀ làwọn lọ síbẹ̀. O ṣeun, mo dúpẹ́. Ẹ̀bùn yeye. Mo fẹ́ kí n lọ sí kára mi lè nà. Bí mo ṣe tí mo dáná náà ni mo ń bọ̀. Èmi náà rí bẹ́ẹ̀. Tó bá dì ìrọ̀lẹ́, máa tún wá. Ó dáa, o ṣe o. O ṣeun bá mi kílé o. O ṣe o. Ọmọ ìtọ́jú wọn náà o. O ṣeun, mo dúpẹ́. O ṣeun. O ṣe o. O ṣe mo mọ̀ ọ́ lóore. O ṣe o. Ẹ lọ rí. Ẹ jọ̀nù. O ti lọ. Ọ̀dà ọkọ̀ ní ìrọ̀lẹ́. Ẹ ṣe. Ọkọ̀ lé o. Ẹ ṣe. Ó ní ìrọ̀lẹ́ o. Ọkọ̀ rẹ̀. Bọ́lá! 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 Èwo kí ni gan ni? Ẹ̀sìn ògbóngbà pé èèyàn tẹni tó ti kú. Èwo ẹ̀sìn rẹ̀ jẹ́ ra mọ̀ pèmí, ara mọ̀ pèmí o. Lọ gbé kété omi kó wá lọ sí odò gbègbè kó wá lọ pomi mú wa. Odò àbí kí lẹ pè kí lẹ rí ni mo sọ pé tẹ́ẹ̀ pè mí sí èmi ò lè lọ odò kankan. Odò yìí lọ odò kankan lónìí o. Bọ́lá, mo sì ọdún méjì mo sáré gbà lọ́wọ́ rẹ̀ sí èmi náà ló ké mọ́ bá. Ó bàjẹ́ gan, ó bàjẹ́ gan ni o. Ní tó bá wù ilẹ̀ lè fi ẹnu yín wí, àmì èmi èmi ò lọ odò kankan. Èyàn wáyé láàbúrò ni mo wáyé láàbúrò wá ní kí n mọ̀ lọ sódò, èmi ò lọ sódò kankan. Ọba Bọ́lá. Ṣẹ́gbà rẹ náà ló bá wí bá. Ẹyin ọmọ yẹn fi mí lọ́kàn balẹ̀. Ṣé bí nìsín náà ni mo jáde lé? Ṣé bí omi mú mo dájọ òun náà mo ní kó gbé kété omi kó wà lókun wá? Bó ṣe ń bèrè sí ní bú mi látẹ̀kan nìyẹn. Mọ́ ni wọ́n ní kí n lọ sódò, èmi ni kò sì lè dá lọ sódò. Ẹ̀yin náà ṣe gbé ike kẹ́ náà lọ sódò. Ẹ jókòó yẹn ń sáré wá ní kí èmi mọ lọ sódò. Ẹyin ọmọ yìí. Ọ̀dà ẹ máa bọ̀, ẹ wá jókòó. Mo fẹ́ sọ ìgbà kan fún yín. Ṣé rí ìtàn tí mo fẹ́ sọ fún yín? Ìtàn àwọn ọmọ ìyá méjì kan sí ni. Èyí ẹ̀gbọ́n, oúnjẹ Joshua
eya aburo n jade wale lojo kan obi won si ri ati ya ati baba ni oro ba se bi oro laarin awon mejeji ni ta ba de gbugbu ara adugbo lo ba won da si won ma gbo be eya aburo se wonu le o lo gbe bon baba won iban lo gbe o olohun fe fi deru ba igbon ohun iban ni o o lo gbe imo baba won bo se gbe bayi to ko se egbon re o di pa o o se ba igbon re la o ba se ya egbon se lo lenu o di digba digba ni le iwosan ngba awon ede le iwosan ko egbon ti ku laburo ba bere ekun ta nwi o sunkun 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 sugbon egbon ti ku egbon to ku se ekun re mu egbon re pada wa ba mo tori na mo fo Olorun be yin e ma se je ki awon eyan ki won fi oro ti wa se arikogbo buburu ami o tori na mi o fe ru re lowo yin mo e seun mo ni Olorun wa se ki e ma je ko waye mo e ma se mo ji nibo lo wa lataro tawon aburo re tin ja mo lo je fo ni nisin to si bo la fe se oro awon omo yi si gan o ye mi o bo la ti dupe oro won akoda mo mi bo la fe se won si ta ma gbadura fun won lenu e se ma le ma oda e ma se ru re mo e ma se ru re mo mommy mo taila mo te fo mo ta kan ṣùgbọ́n kini o ti n sọ̀rọ̀ dáadáa bọ̀ látàárọ̀ kí ló tún fa ṣùgbọ́n abẹ mọ́mí ẹ́ nígbà tí mò ń bọ̀ lójú ọ̀nà owó jábọ́ lẹ lọ́wọ́ mi owó jábọ́ kẹ mo jí ibi téèyàn bá ń lọ lèèyàn máa ń fojú sí o má tún jẹ́ kí irú rí o wáyé mọ́ o má jẹ́ kí irú rí o wáyé mọ́ o Je suis là. Ẹkùn sí méjì ìwọ náà ràn lọ́wọ́ ẹṣẹ ìwọ náà ó fi ṣẹrọ sọ yìí àmì sáré wálé o ẹ má já o ìjàmbá àwọn ọkọ yín o ní sí ọ wà pẹ̀lú àmì Ẹ̀jẹ̀ jẹ́ ṣùgbọ́n yẹ́sùmá. Mi ò ní rántí ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ báyìí ni mo tó rántí iye rẹ ọgbọ́n wo ni iye rẹ ń dá sí tó fi jẹ́ pé àwọn tó bá fowó pamọ́ sí wọn lọ́dọ̀ ọ̀rọ̀ owó kìí di àríyànjiyàn torí mo mọ̀ pé iye rẹ ọ̀kàwé bó wa ni wọ́n ti ń ṣe tó fi jẹ́ pé ẹnìkan kan ò bá wọn jiyàn owó rí ọgbọ́n wo gan ni wọ́n máa ń dá sí. Lóòótọ́ ni wípé yèmi ò kàwé ṣùgbọ́n tá à ń pe irú tá ń lò ni ọgbọ́n àgbà ó kàn jẹ́ wípé ọgbọ́n àgbà láì ní ìwé ẹ̀rí tíjọba fọwọ́ sí kó lè gbé ní débì kankan lẹ́nu iṣẹ́ ìjọba ni. Lóòótọ́ ni bí ọdún béèyàn bá lọ́gbọ́n àgbà tí ò ní ìwé ẹ̀rí ìjọba ọgbọ́n àgbà èèyàn ò lè fi ṣiṣẹ́ ìjọba kò sí nǹkan kan téèyàn lè fi ṣe. Ṣùgbọ́n kí ni iye rẹ máa ń ṣe ọgbọ́n wo ni wọ́n máa ń dá
tori emi na fe mo tori ojo waju temi na ki lo ko ojo waju re pelu wi pe won kowo si momo mi lowo bo lo se jora won bi odun o jora won ah oya mo ngbo bo lo se jora won o jora won daada ah o mo pe ye re won se fokan tan looto ni won se jeri looto ni won se gbarale won je oloti to eyan looto ni looto lodo o ri wi pe awon eyan ti ri won bi olooto eniyan looto ni awon eyan ti ri wi pe eleyi o se won se gberi won je looto ni bi won ba ku gan koda ko si ariyan jiyan pe enikan so pe o se bayi ti o da o se leyi ti o da so emi na fe mo awon nkan boye mi na le mo mulo ti o ran emi na lowo ba wa na ba lori ofi ati kawe ta sise ijoba ta wa lenu se ijoba ta won eyan le fokan tan wa ah ki lo tun ku iyan na se pataki fun ojo waju eyan so idinu ti mo fi fe mo bo ni won tin se ti oro owo ti e fi daru mo won looto ni nkan ti mama mi ma nse leleyi eni ti o ba ti se nawo ri to ba wa kowo pamọ si won lowo won wa mu aso ti won mu fun nawo eni be iro abigele won wa ta owo na ni koko leti re won wa fi pamọ sugbon eni ti o ba se nawo ri won wa pe wa pe ka ba won ko oruko eni na ati ye teni na to fun won ati ojo teni na mu owo na wa a wa ba won ko sile won si fi sabe busu won bo se ma nse inu owo won ni ke ko won fi si abe busun ti won so eyin na si mo mo ti won ba fi si be gbogbo wa la mo se ko wa si kankan ninu eyin omo to je pe e tan ba lo fi owo si abe busun owo epa bi gugu e lo mo yo nbe ko si kankan to mo lo ji owo mo leyin won owo ni bo o se se tori won ti fi ko wa wi pe eni to ba mowo olowo ohun apadi ni lo se wo fe lo sonu apadi emi o lo ro apadi awa na fe lo run apadi won ti fi ko wa nitori na a le debi owo to wa fi si won lowo koda awon alabajo gbe wa gan won mo wi pe won kowo si ye mi lowo sugbon ko se enikeni to de be ri abajo koda mo ti wa ma sire ye re bayi awon abuda ti ye re ni abuda to da ni won tun fi ko eyin omo wi pe eyin ranju mowo olowo abuda ti mo ri ninu ye re yi abuda to da ni emi nu o si mo mu lo lato ni lo yo da to ba mu lo ma mu lo bi odun ja tete lo si bi ta nle o si wahala eye mo ni ki n ba yin pogi wa laaro eni tori ojo ojo to tutu o seun o seun mo dupa o o seun mo ba yin mo se bi e fi sugar mu eyin lo die se ki wa ba yin po ni lu ku li tamo a seun o ku toju mi o wa seun idamu aye o ni ba o mi o ami da yin da die o ti to agbara mi o je n pupo mo be ni agba ti te o seun omo toju wo na mi o se lo ra ba ni fi sugar mi o ti to gbogbo te ti se fun mi latẹyin wa ni ka so ni se gba mo ti wa lomo ge ni abi gba mo de le oko yi ka so o seun mi o je be o seun mo dupa o mi wa seun mi wa seun o seun o seun o ku toju mi o omo toju wo na o idamu aye o ni ba o seun mo sore leyi eyin mi oran baba ti de na mi oran me ba mi ko be o seun mo dupe mi wa seun eyin e je be se gbogbo n te ti se fun mi latẹyin o se lati gba mo ti jo mo ge abi gba mo ti e de ile oko gbogbo te ti se latẹyin e je be rara e je be eli so guru awon omo mi atawon oko won to ba mi ki won dada so ba ti pe ni pe mo ni ki won ma ja o atawon oko won ki won ma se pele pele ba mi jise dada o se mo dupe omo toju won na o se mo dupe eye awon aso yin to doti nko e ko ki n ba yin fo eli so ra won ara ile won se dada fun mi won mo se won tun ti ko gbogbo aso ti mo lo do ti won tun ti pa mi fo won se oluwa se o da e je ki ma lo o da o da o da bo o da bo o seun o kile o kile o ba o ki Ejo.
Fogo on ikan ti e so fun mi ni ma sise lori re ki e fi okan yin bale olohun yo gba gbogbo mo dupe o o da ko kile o o da bo o jawa mo ji ah e ka bo e kule e ku aja e wo se ko rera opo ni e ka bo ah Adupe. Esi loko o ko lo bi nkan o da e ko wa gbo ba de lola ma lo o gbo egberun lo wa be e je mo le lo pa se ba pe o se mo le ah Ah, oh ben. Mo se se to jade ni. Mo ni ki sare de kuri kin to se be. So je iku. Eba. O ya to ku ka jo ma se pa so wo. Gba bo re kale. So wo se. Mama re nko. Ko je yoku. Je. Ba se mo ku be sawo re babo re to mu wa to ki mama re o o da oluwa seun to da bo ki mama re o Ah.
Ah,
Iwa grandma dara gan o iya te si riun abiamo ni eleyinju anu oko awon eyan mara oni wa tutu oko ebi atara mara akeko lara won awa gboro si won lenu asijere re oni mo fi nba yin soro pe e gboro si emi ati iya yin lenu ati gbogbo awon eyan to ba ju yin lo yo si dara fun yin Ah, c'est sûr. Rima.